Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́rú ọjọ́ keje oṣù kínní ọdún 2026. Àkòrí ọgbọ́n tí mú àwọn ọba wá. Ìwé orin èjì àrún òdo kí n lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ìbùkún ni fún àwọn ènìyàn rẹ, ìbùkún sì ni fún àwọn ìránṣẹ́ rẹ wọ̀nyí tí ń dúró ní ìgbà gbogbo níwájú rẹ, tí ó sì ń gbọ́ ọgbọ́n rẹ. Ìwé Króníkà kejì orí ìkẹsàn-án ẹsẹ̀ keje. Bíbélì kíkà. Ìwé Króníkà kejì orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹjọ. Nígbà tí ayaba Ṣeba gbọ́ òkìkí Solomoni, ó wá láti fi àlọ́ dán Solomoni wò ní Jerusalemu pẹ̀lú ẹgbẹ nlanla àti ibakasiẹ tí ó rú turari àti wúrà ní ọ̀pọ̀lọpọ̀ àti òkúta iyebíye. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ Solomoni, ó bá a sọ ohun gbogbo tí ó wà ní ọkàn rẹ̀. Solomoni sì dáhùn gbogbo ìbéèrè rẹ̀, kò sì sí ohun kan tí ó pamọ́ fún Solomoni tí kò sọ fún un. Nígbà tí ayaba sì ti rí ọgbọ́n Solomoni àti ilé tí ó ti kọ́, àti oúnjẹ tábìlì rẹ̀, àti ìjókòó àwọn ọmọ-ọ̀dọ rẹ̀, àti ìdúró àwọn ìránṣẹ́ rẹ̀, àti aṣọ-wiwọ wọn, àti àwọn agbọ́tí rẹ̀ pẹ̀lú aṣọ-wiwọ wọn, àti àtẹ̀gùn tí ó ń bá a gòkè lọ sí ilé Olúwa, kò sì kù agbára kan nínú rẹ̀ mọ́. Ó sì wí fún ọba pé, òtítọ́ ni ọ̀rọ̀ tí mo ti gbọ́ ní ilẹ̀ mi ní ti iṣẹ́ rẹ àti ọgbọ́n rẹ, ṣùgbọ́n èmi kò gba ọ̀rọ̀ wọn gbọ́ títí mo fi dé, tí ojú mi sì ti rí, sì kíyèsí, a kò ro ìdajì títóbi ọgbọ́n rẹ fún mi, nítorí tí ìwọ kọjá òkìkí tí mo ti gbọ́. Ìbùkún ni fún àwọn ènìyàn rẹ, ìbùkún sì ni fún àwọn ìránṣẹ́ rẹ wọ̀nyí tí ń dúró ní ìgbà gbogbo níwájú rẹ, tí ó sì ń gbọ́ ọgbọ́n rẹ. Olùbùkún ni Olúwa Ọlọ́run rẹ, tí ó fẹ́ràn rẹ láti gbé ọ ka orí ìtẹ́ rẹ láti ṣe ọba fún Olúwa Ọlọ́run rẹ. Nítorí tí Ọlọ́run rẹ fẹ́ràn Ísírẹ́lì láti fi ìdí wọn kalẹ̀ láéláé, nítorí náà ni ó ṣe fi ọ́ jọba lórí wọn láti ṣe ìdájọ́ àti òtítọ́. Ẹ̀kọ́. Ẹsẹ̀ ìwé mímọ́ tí a kà lónìí sọ̀rọ̀ nípa ìbẹ̀wò tí ayaba Ṣeba ṣe sọ́dọ̀ ọba Solomoni. Níwọ̀n bí ó ti gbọ́ òkìkí àti ọgbọ́n Solomoni, ó rin ìrìn àjò pẹ̀lú ọrọ̀ púpọ̀ láti wá bi í léèrè àwọn ìbéèrè líle àti láti wá dán ohun tí ó ti gbọ́ wò. Kì í ṣe kìkì pé Solomoni kọjá ohun tí ó ń retí, ṣùgbọ́n títayọ ìjọba rẹ̀ fi títóbi Ọlọ́run rẹ̀ hàn. Ayaba wá pẹ̀lú ìtara, ó sì lọ pẹ̀lú ẹ̀rí rere. Kì í ṣe ọgbọ́n Solomoni nìkan ló jẹ́rìí sí, àmọ́ ó tún jẹ́rìí sí ètò, ọrọ̀ àti ọ̀wọ̀ fún Ọlọ́run. Ẹsẹ̀ kẹjọ wípé, olùbùkún ni Olúwa Ọlọ́run rẹ, tí ó fi hàn pé ìgbésí ayé Solomoni tọ́ka sí Ọlọ́run. Èyí ni ohun tí ọgbọ́n àtọ̀run wá ń ṣe. Ó yin Ọlọ́run lógo, ó ń fa àwọn ènìyàn wá sínú òtítọ́, ó sì ń fi ìrísí pípé sílẹ̀. Ẹ̀rí rẹ̀ sì jẹ́rìí sí ohun tí Jésù sọ nínú ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ 16. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọ́n lè rí iṣẹ́ rere yín, kí wọ́n sì lè yin bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo. Ọgbọ́n tòótọ́ nígbà tí ó bá wà láàyè, ó di ìmọ́lẹ̀ tí ń fi ògo Ọlọ́run hàn. Ọgbọ́n Solomoni jẹ́ ẹ̀bùn àtọ̀run wá. Ìwé àwọn ọba kínní orí ìkẹta ẹsẹ̀ 12. Ó sì di irinṣẹ́ fún ìhìnrere, àní fún àwọn ọba pàápàá. Ní ọ̀nà kan náà, nígbà tí Ọlọ́run bá bùkún wa pẹ̀lú ìjìnlẹ̀ òye, títayọ ọlá àti oore-ọ̀fẹ́, kì í ṣe fún àǹfààní wa nìkan, ṣùgbọ́n kí àwọn ẹlòmíràn lè wá láti bọlá fún un. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbésí ayé tí a gbé lórí ọgbọ́n oníwà bí Ọlọ́run yóò ṣe àfihàn ògo Ọlọ́run, yóò sì fa àwọn ẹlòmíràn wá sí iwájú rẹ̀. Àdúrà. Baba ọ̀run, fún mi ní ọgbọ́n tí ó ṣe àfihàn títóbi rẹ. Jẹ́ kí àwọn ọ̀rọ̀ mi, àwọn ìpinnu àti ìgbésí ayé mi tọ́ka àwọn mìíràn sí ọ. Kọ́ mi láti rìn nínú ọgbọ́n tó fi ògo fún ọ nínú ohun gbogbo, ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Ìwé Jóòbù orí 10 títí dé orí 13. Títí di ọ̀la,
ó dàbọ̀.